Àwọn tájìrá ají kọ́ ni wọ́n kọ́ òun àwọn tí Sheikh Zoglolu kọ́ ni wọ́n kọ́. Àwọn tí Sheikh Zoglolu kọ́ ni wọ́n kọ́. Àwọn Sheikh Dr. Yusuf Juma Ilala ọkọ ẹ̀ ń ké ó wọ kíláàsì kọ ẹ. Dr. Yusuf Ilala ọkọ ẹ̀ ń ké ó wọ kíláàsì kọ ẹ. Lẹ́yìn tí wọ́n bá rí wàá bá rí ayúwà iṣẹ́ gbẹ̀ rẹ̀. Ojú ọlọ tààrà. Afa rẹ̀ sí ni. Kò á sí kò sí yàtọ̀ sáwọn èèyàn ni ìjọ tí Markaz ń jẹ́ ìdájí bàbá ó ṣiṣẹ́ bẹ́ẹ̀ kárí láti Sanaula wọ Rabia ni àwọn afa wọ̀nyí àwọn náà kọ wọn láti Sanaula lọ àwọn èèyàn náà lè sọ pé àwọn kọ́yàn lọ́dún márùn. Àwọn ìṣe fàárí ẹ̀ dì sìn. Àwa wọ ìdájí àwa yìí wọ́n bẹ̀rẹ̀ látòrí èmi yìí níbi tí mo jókòó yìí wọ́n fi kan ajé àmìdí àfa Abdulwahid àti gbogbo àwọn tí wọ́n tún wà rẹ̀. Òwò Sanaula wa kọ́ wa rí. Òwò Tania kọ́ wa rí. Òwò Talita ìdájí kọ́ wa rí. Òwò Rabia kọ́ wa rí. Bàbá sì máa ń lọ bọ̀hún tán ṣe jẹ́ mùtúnù níjọ́ mi wọn àwọ Sanaula ìdájí wọn akọ wọn. Sheikh Raji Suleiman ìgbà tán wà lámìdí wọn àwọ Sanaula ìdájí kọ wọn wọn àwọ Tania wọn àwọ Talita ìdájí wọn àwọ Rabia tòun bí wọ́n ṣe ń kọ́ ń tòjí. Mẹ́ta olówọlé wa kọ́ wa rí ní Sanaula ìdájí wa Tania ìdájí Talita Rabia sọ mẹ́ta ọ̀hún lọ́dún márùn-ún lọ́dún mẹ́jọ. Ẹ wo àwọn ètò yẹn àyè fínra o. Àyè fínra o. Àwọn èyí fínra. Àbájáde yẹn bá fínra tó bá ń pa ìtàn lódì. Bẹ́ẹ̀ yẹn bá pàtàkì lódì. Akọ rẹ̀ tiẹ̀ yìí pé ìtàn tó ń pa ìrọ̀ lẹ́yìn o. In tó ṣe má fi ra rẹ̀ alẹ́dínà yóò ṣe búna ayọ́kùnmadù bí mẹ́lẹ́mù yẹ fàálù. Àwọn tí wọ́n fẹ́ máa gboríyìn tí wọ́n ṣe. Látà sábàánà hún bí mafáza ti mi nílò àdá. Má rò yí pé wọ́n ó bọ́ nú ìyá ọlọ́run. Wọlé fún màdá bẹ́ẹ̀ ẹ̀lí. Mọ́tòrí ìtàkùn lò. Níjọ tàwọ̀ tó jí náà ojú ewé kan báyìí èyí máa wọ́ látara rẹ̀ mọ̀.
sayakulu sufa haula ya tafsiri to ko wa ododun in to si ko awon to ba wo ula to jinu wa ntaha o tun ododun gbohun ko si nkan ma leyin odun sodun ni ah káwọn ọmọ rẹ̀ náà bọ́ta ń jọ kan wà lékè wọ́n sọ pé nǹkan tó kọ́ àwọn kíláàsì ni. ẹbí tẹ́ bí kálukú bá ti wà ibi tó wà jókòó ẹ jẹ́ máa rọra ṣe ibi tó bá wà jókòó rẹ jẹ́ àjẹ́ lọ àbákọ́ máa ròyìn pé kíní ìwọ bàbá ń gbé igi ìwọ ló ń wọ́n mi sí wọ́n mi sí kíni. wọ́n mi sí kíni láti bo síbo. ó da tó bá yá sí pé ìmọ̀ táwa ń lò yìí náà bó bá yẹ pé wọ́n ló kọ́ wa. púrúfù ẹ̀ jẹ́ kó yọ wípé àáfàá ni ọ́ jẹ́ kó yọ nínú nǹkan tó ń ṣe pé àáfàá ni ọ́ nǹkan máa wípé nǹkan tó ń wí o. eléyìí ó júwe pé àáfàá lòun tí bàbá fi jáde láyé bàbá ń púrúfù fẹ́nikẹ́ni ni nínú ọmọ Markaz. Bàbá sì ń sọ wípé kò sí ọmọ táwọn kọ́ńké táwọn ò tún ní lè kọ́. Ilory. Bàbá sọ pé kò sí ọmọ kéwú táwọn lè kọ́ táwọn ò tún ní lè kọ́ gbogbo ibi kíbi tó bá gbọ́ sí. Àtòdì professor àtòdì dókítà àtòdì gbogbo ẹ̀. Gbogbo ipò kíkò tó bá gbà kò sí tí wọ́n kọ́ ẹ tí wọ́n tún ní lè kọ́. Èyún ló ń jẹ́ àfa. Èyún ló ń jẹ́ àfa. Ibi tá a ti mú nǹkan nǹkan kú mbẹ. Ibi tá a ti mú nǹkan nǹkan kú mbẹ kò tán mbẹ. Ọ̀rá ni ìṣó ń lẹ̀ nísìnyí. Ka na pápá bora. Gàfílì gàdókì ìbísí lè la ìmú jẹ́. Àti ó fi wá hàn yí pé ìwọ ló ni mọ̀ tí tá à ń lò. Ẹ́ látàbí bo láti bo síbo. Ó dàbí bá tiẹ̀ já sí pé ọba kọ mi ní kankan ó gbé wá láti léyìn. Eléyìí ló ti rú wá ní. Ìfádà tí kàmí ń kà wá ilé ìka mi nì. N tó gbà lọ́dọ̀ bàbá mi ló dá padà fún mi. Èkó máa ń tọ̀ra. Ṣọ̀ṣẹ́ tiẹ̀ wá ni. Ṣé tiẹ̀ ni? Nípa bẹ́ẹ̀ kálukú jọra jókòó ẹ̀ tó àdé tọ ẹnìkan. Jókòó sáyé ní tó bá ṣe jẹ́ kéyún in tó ń rán bí tó jẹ́ kó tó ọ. Jẹ́ kó tó ọ ní tó ń rán bí tó wà kálukú jókòó ara rẹ̀ dé. Àmọ́ kí wọ́n fẹ́ dárúkọ Markaz kí wọ́n wí pé bàbá ni mẹ́rí kán máa wá fi kàṣì sára wọ kí ló dé. Tani wọ kí wàhálà rẹ. Kí wọ́n fẹ́ sọ pé á dàmú kí wọ́n pé bàbá ní á kán wá pè wọ́n ní dàmú bí wọ́n sọ pé ìwọ ni dájí ádámù. So ádámù ò lè tí ì pé tí wọn tán bá pe á àfi kán pè wọ ní dàmù pẹ̀lú ẹ. Ta ni ó bó ló ti jẹ́. Ń pa bẹ́ẹ̀. Pa bẹ́ẹ̀. Ẹyin òjò tó rọ̀. Òjò tó rọ̀. Tí omi fi wá ṣe rẹ̀gẹ̀dẹ̀ báyìí. Tí omi fi wá pọ̀ báyìí. Ìkẹ́ni. Ìkẹ́ni. Gbogbo wa náà ta wá tinú ta wọnú òjò nìwá. Gbogbo wa náà ta wá torí bójo nìwá. Ta sì ti ẹsẹ̀ ara bọ omi wá. Ta tara bọ omi wá. Ta fi wá wá. Ta fi wá wá. Wá yá sí pé tí ò bá já sí pé wàhálà tí kálukú fi wá ni. Bá ṣe rómi nì ó yẹ ká kan ra jókòó ká sì. Bá ṣe rómi nì ó yẹ ká máa jókòó ká sì máa sinmi lé ni. Bá a ti ẹ̀ sinmi lé àmọ́ ká jókòó ká wa ní pétò. Níbi tí. Ká wà ní ọ́fíìsì. Àmọ́ ìgbà tí gbogbo èèyàn wá wá. Ìgbà tí gbogbo àwọn èèyàn ti wá wá tátorí bòjò wá. Táwọn èèyàn pọ̀ tó báyìí. Táwọn èèyàn pọ̀ tó báyìí. Kódà bó bá jẹ́ sí pé àyà kan lábàáké. Kódà bó bá jẹ́ sí pé àyà kan lábàáké ó yàtọ̀ sí pàké. Àbí àyà méjì. Bàbá àyà méjì. Tá a ṣàǹfààní lọlé. Tá Ọlọ́run máa wá fi fún wa ní ládàá àràfíkọ̀ọ̀kan tá a bá kéènì fún gbogbo ẹni tó wá. Tí ó máa jẹ́ tọ́lọ́run máa fi kọ́ ládàá fún un.
fi ko kan ti eni ti a ba fe nu ba bemi ti kini ta ba ike ti kaluku kini ona ye ta ba ke gba ara fi ko kan nu ta kini lopo ye eni to ke pelu eti ta fi gbo awa ta gbo ni Olorun fun wa la dai amen Olorun ko gba lesson lowo wa amen Amin buyutillahi yatadarasuna al-Qur'an illa nazalat alayhim al-mala'ika wa ghashiyatuhum ar-rahma Arabi ni me ba ti wa awon eyan kan ni joko ki won kojo si le Olorun kan ma kal Qur'an yatuluna al-Qur'an wa yatadarasunahu fima bainahum to ti won fi n kora won illa nazalat alayhim as-sakinah as-sakinatu wal malaika illa nazalat alayhim al malaika wa ghashiyatuhum ar-rahmah iski sokale farabale sakina olohun yo sokale abaun wa ghashiyatuhum ar-rahmah ike o si bo won daru olohun ko fi ike ko fi bo wa amen olohun o fi kere yo fi kari wa amen aya ikena le to ro ni na ikena olohun ni mu kuro nu oro wa la ilaha amen ala alquran amen ya rab enun ban a se pe lati gbata e ti bere na a ri bi na tan koja a si ri bi paki àwọn mọ́tò asínúlé gbogbo àwọn tí wọ́n ń ṣètò bí ó ti dà wà ń wá ọ̀nà fún báwo la fi bọ́nú omi náà ni gbogbo àwọn tí wọ́n tẹ́wọ́ gbà tí wọ́n ń ṣe tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ kọ́lọ́wọ́n bá kó ṣe dáadáa fẹ́ àwọn tí wọ́n ń gbogbo àwọn túnlé ọlọ́run ṣe ni wọ́n tún ààyè bí tọlọ́run ṣe ni Ọlọ́run kò tún ọ̀rọ̀ kálukú wọn náà ṣe. Ọlọ́run al-Qur'an. Amen. Wajahidu fillahi. Haqqa jihadihi huwa jitabakum. Wa ma ja'ala alaykum fi ad-dini min harajin. Millata abikum Ibrahim huwa sammakum al-muslimina min qablu. Wa fi hadha ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير وجاهدوا jahidu fi llahi haqqa jihadihi e bara yin e ba ọta yin aṣetani e ba jagun ní gbangba ẹ sì tó bá tún kó sínú kọ̀rọ̀ ara yin e ba ẹ̀mí yin jagun náà ni jahidu fi llahi haqqa jihadihi huwajitabakum ọlọ́run ọba náà lọ́ba tó ṣàyínlẹ́ṣà ní kó ṣe yín ní mùsùlùmí. wọ́n máa jà lálẹ́ ìkún fi dí ilé mi ní harajì. ọlọ́run bó sì fi ohun tí ó le fún yín nínú ẹ̀sìn kò fi kọ́ yín lọ́rùn. láyúkà lè fún lọ́hùn nàìjíríà ní ilà ọ̀sáhà làhà máa kásábàtì wàléhà máa sábàtì. láyúkà lè fún lọ́hùn nàìjíríà ọlọ́run ọba ò gbé kọ́ ẹ̀mí kan lọ́rùn ìlàwò sáhá àfi tí ó rọ ẹ̀mí náà tẹ́mí nì tí ó lè yí lọ yíbọ nbẹ tí ò ní fún pínpín ìlàwò sáhá àtàn tí ó gba ẹ̀mí náà láàyè ẹ́ òun ni. ìtẹ́mi ní bá ṣe ń ṣẹ́ yóò máa jẹ tiẹ ní dáadáa wà lẹyìn hàn máa ta sàbá nítorí bá sì ṣe láburú yóò jẹ tiẹ
ẹ̀pọ̀ abẹ́ mẹ́jàlá aleikun fi dínì mínú àràjì mílẹ̀tà bí ikun ibrahim. Mílẹ̀tà bí ikun ojú ọ̀nà bàbá ńlá bàbá yín ojú ọ̀nà bàbá yín àgbà tó ń dojú ẹ̀kọ́ ìran alárúbáwá àti ìran yẹ̀húdí àti ìran nàṣà ìran jù. Mílẹ̀tà bí ikun ojú ọ̀nà yín bàbá yín ni o. Torí òun náà bàbá alárúbáwá bàbá ismaila ismaila ni arabul mustaariba ismaila lẹ́yìn òní ala arabul mustaariba wọ́n bẹ̀rẹ̀ látòrí ismaila ala arabul kuha ọ̀tọ̀ العربُ البادية أوتو العربُ المستعربة أوتو والعربُ المستعربة لبي لوري إسماعيل بابا إسماعيل ناسيني إبراهيم إبراهيم أنا لبي إسحاق إسحاق لبي يعقوب يعقوب ني إسرائيل بره لوري أونج إسرائيل táwọn ọmọ rẹ méjèèjìlá tí wọn fọọmù dílé méjìlá tí wọn ń jẹ bà ní israel so ibẹ ni jùù ti jáde ibẹ ni ẹsìn nasara ti jáde àti jùù àti nasara àtànẹbì mọ́mọ́ tó padà jáde látara ìsọ̀rọ̀ lọ́fini mílàtà àbíkùn. Mílàtà àbíkùn ibrahim. Ojú ọ̀nà bàbá ńlá bàbá ibrahim nù ni. Wọ́sà mẹ́kùn mùsùlùmí náà mi ń kọ́bìlú ọ̀fìn ázá. Wọ́sà mẹ́kùn mùsùlùmí. Òun ló pè yín mùsùlùmí. Mi ń kọ́ bílí ázá. Ṣáájú kánẹ́bí mọ́mọ́ tó dé. Mi ń kọ́ bílẹ̀ háàdá ṣáájú kálkùránì tó sọ̀kalẹ̀. Wọ́n sàmọ́kùnmù mùsùlùmí náà mi ń kọ́ bílẹ̀. Nínú gbogbo àwọn tí láti ṣáájú àtàwọ́rá ní ìjìlá ni wọ́n sàmọ́kùnmù mùsùlùmí. Òun ló ti pè yín mùsùlùmí. Mi ń kọ́ bílẹ̀ háàdá ṣáájú kálkùránì tó pè yín bẹ́ẹ̀. Min kɔble haadha nabi wa min kɔble haadha kitab. Adomiru aidun ilallah. Eni epe huwa taloni huwa ni taloni kene epe pronoun ni olohun lo ni olohun ni. Wa sammakumul muslimin. Òun ló ti pè yín mùsùlùmí torí pé ńgbà tó sọ fún anabi ibrahim pé aslim jẹ́ mùsùlùmí. Kọ́lá aslam tulọ̀ bilaalemi. Wa sammakumul muslimin náà mi ń kọ́blù. Huwani ó darí lọ́sọ́dọ̀ Ọlọ́run. Huwani ó darí lọ́sọ́dọ̀ ibrahim. Huwa ibrahim ni millata abikum ibrahim ojú ọ̀nà bàbá ńlá yín ibrahim. Ibrahim ni ti pè yín mùsùlùmí. Mi ń kọ́ bílẹ̀ háàdà ṣáájú kálkùránì tó fẹ́ máa pè yín bẹ́ẹ̀. Ọ̀bánà wájà lè náà mùsùlùmẹ́ ìnìlá kàwá mi sùn rí ìyá ti náà. Ọ̀mẹ́ta mùsùlùmẹ́ ta ńlá. Wàhálì náà mọ̀nà àṣìkà náà wà tó bọ̀ alẹ́ náà. Iná ka àǹtà tàwa kò ráyè. Anabi ibrahim ló ti tọrọ rẹ̀ yí pé rọ̀bànà ìwọ ọlọ́run ọba wa. Wàjálì náà mùsùlùmẹ́ ìnìlọ́kà. Èmi àti ismaila yìí ṣe wá ń ṣe àwa méjèèjì ní mùsùlùmí tí ó ju pájú sẹ́lẹ̀ fún wọ ọlọ́run. Wọ́n mi ń sún rí ìyá tì náà, òun máa ta mùsùlùmí tán.
laka awon omo ti o ma tun jade la wa o matan se won ni jo muslimatan laka ti o ma je ijo to juwo ju sele ju pa ju sele ju okan le ju ara le fun Olorun wa arina mana ona ta ma fi gba si on ni fi ma wa wa to bo aleina manasiku ni ba ti sise haji to pepe to ni pepe re wa fi ma wa ba ti se manasiku nu latara nusku nusku dinu lohun na mutaradifu mutaradifatu awon synonymous word abi ke le ti pe ayakumallah o ni mansaku nusiku ati kini salatu ina salati wa nusuki wa mahayaya wa mamati li rabbil ati nusku ati salatu ati ibada ibada awon oro ti o si wa synonymous sira awon ti won tele ra won ni si won si tura won wa arina manasikana wa tub alaina ama ni bi haji lati se nusiku in bi owo lati se zakat in bi ibada ara lati se salat ati soum na ayakum Allah oni den wu lo wa nu se yo ta arifu wa arina manasikana arifuna sharai ibadatina min hajjin wa ghairi fima wa arina manasikana ba ti se haji to so ke wa adhin fin nasi bil haji ya tu karijala wa ala kulli dhamiri ya tina min kulli fajin amin wa adhiru fin nasi bil haji ya tu karijala wa ala kulli dhamiri ya tina min kulli fajin amin arina manasikana fiha wa alaina ba ti sise haji to ni npepe si wa to ba alaina baba wa shetan to fi ma wa tan wa gba tutu ba wa innaka innaka anta tawwabur rahim wa sammakumul muslimina min qablu anabi ibrahima na lo pe yin muslimin wa samakumul muslimina min qablu ninu awon tira to ti saaju ninu atawara ta so kale fun musa musa o a sise kan bi ki ba se muslimin lo je isa o a sise kan bi ki ba se pe muslimin lo je àwọn ànábì tó ti ṣáájú náà wọn á ṣe nǹkan kan bí kìí bá ṣe pé mùsùlùmí ni wọ́n jẹ́ nǹkan tá kọ́kọ́ fi mọ mùsùlùmí ó fúyẹ́ púpọ̀ náà ni ṣàhádátú allá ìláhà ìlọ́láhù ó ń sin gbogbo àwọn ànábì ní wá mú wá. Man qala la ilaha illallah دخل الجنه اني تو با سو اي لا اله الا الله الجنه كوكو تي دورو فون او اكو كو بيري شي ري اياكم الله ها اي تو ملو ني من قال لا اله الا الله دخل الجنه او شي لا اله الا الله او با شي لا اله الا الله الجنه كوكو تي دورو اما نكان تي وا غبي اوو بي bó o bá ṣe láyé ọ abẹ́rẹ́ ṣe rẹ̀ ẹ̀hẹ́n
bo ba se la ilaha illallah wal jannati do fun o aman ti o wa gbeyin ten la ilaha illallah ni en ti o sal janna ni di ti e ti o gbe ticket e le e lowo injo ti o sal janna ni di ti ti e ti o agbe le e lowo ti o gbe le e lowo to fi wa wo be to fi wa wo be ehn ilo seku ama won ko ti fun eni fokan bale pe sa ti wi to ba ti wi o ti leto si aljanna ehn wo markaz wa da wa wala wo markaz wa da fa ehn iwo wo be na o wa mara si keu to ba wo be a fi ko wo class ko keu okay wo se wala ni oni ma ni yo si se dan o o shaisun Allahu akbar ko kachira ehn ama won ti ni pe eh se ba ti wo markaz n da fa ko wa wo be ko kan ajo koko ma wa sun ko ma wa o wa shaisun o kewu o kachira eh ko da awon hadisi to wi pe e ma e ri kini ni a n si gbona ni lo ja ma la ma si lo ngbati anabi so pe man kola la ilaha illallah dakhala aljanna abu zar al-ghifari wa abiri pe wa inzana wa insaraqa kora o ba se si na to jale anabi ni ala rogmi abi zar pe yo wal janna ni gangan mu re bayi ni o fi gba wole bi wo fe so se wo lo fe to pe ni onisina bi o ba se sina lodo olohun ko to sise re to sise to ye ko se yo wal janna ni tori a ti se si batu kauli la ilaha illallah ni ke to ba ti wi yo wal janna so wala yasriku sariku wala yazni zani wa huwa mu'min asko gba to ba jale lo ti se mu'mini ma ama ko yo kuro muslimi asuko gbadan ba nse sina to ni sina ba nse sina ki se mu'mini ngba na tori ko yo kuro nu islam imani ena kasanu lasiko gba to nse imani re dinku ojo o lole bo ba siwo to tuba Olorun fa aye tutu balẹ. Oun na ni won fi n wi pe rojimu ninu Islam wi pe anabi o mu wa Olorun o wi. Akramakumullah. Isoni loko teyan ba se si na anabi olomuwa anabi omuwa e lo ju loko pa e lo se e lo mo won ni won si awon afa to wi be mi mu hoja won wa en gba tin ba mu hoja won wa ti won na ba gbo ki won na wa fi la ka ye gbe wi pe ara awon nkan ti won le ma nabi sallallahu alaihi wasallam ara nkan ti won le ma nabi ni ti won fi so islam di lile koko oko juju fun eni to ba se sina ninu sharia won to saaju ni sharia Musa ni oko juju fun eni to ba se sina ninu sharia Musa lo wa alquran yo soro oko fajili du kula wahidin miata jaldatin ese won ni bilala ese won ni bilala alqurani so ogorun epa ni kosi aya kan to ni ke yan ju onisina loko kosi aya kan to ni ke yan ju onisina loko anabi musa anabi isa anabi isa oni mi o wa lati pa ofirun bi ki se lati mu ise mi o wa lati wa pa ofirun bi ki se lati wa muse ama loju aye re ngba ti won mu onisina kan tan mu obirin kan pe o se sina ni eju loko e se kini
won se ba isa won ni oya iwo ni teacher wa so bi se dajo fun ni isin iwo ni teacher wa se dajo fun ni isin o si wo ngba to se zina ya muallim muallim won ni muallim wa wa dajo ako ejo wa ba oni isin o si wo won soro Musa iwo la nba wi soro Isa Isa iwo la nba wi soro o tun wo won en to wi fun won ngba ti o di eleketa ni pe eni ti o eni to ba mennu si nanu gbogbo yin o ni kokoko so oko eni ba bonu si nanu yin o ni kokoko so oko ni won kaluku won si ti moko lani kaluku si ti moko dani pa won fe lepa o ba di pe kaluku njo ko le kaluku ba pada won kaluku ba so ko kale won ba yo se le ko kan Allah e gba ti ofin ofin ni o wa nle ofin ni wa nle lori ita nabi Musa latodo anabi Musa latodo anabi Musa ti to fi dori Isa na ti to fi dori Isa na aseku bore wa nle lodo awon nasara ati awon yahudi ni tan ni madina tan nabi na fi de sallallahu alaihi wasallam eni kan wa wa ba nabi sallallahu alaihi wasallam abani iwa nabi ohun ma se sina o ya se iqamatul hadd fun anabi o ya se anabi ba ba kan mi lo oko anabi ko pa ko si anabi ko ipa ko si bo ohun ma se sina kan na ti se idajo lele ohun o tun wa ju iwa nabi o gbo ni ah alohun se sina dajo fun ohun fe deya ejo ti o si nreti pe ko da ejo iju ni loko ni lejo ti won ba nle tora de le awon ni fi kiwu lo gbeyun si aba anabi ba anabi tun kaju kuro ko da lohun anabi kaju kuro ko tun da lohun ma to tun lo leketa anabi se ani mo se si na se dajo fun mi anabi ni se o gbadun e wo dada sori re pe so gbadun se ki se pe nkan kan se o ya nkan kan se la kai re sallallahu alaihi wasallam sallallahu alayhi wa sallam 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 Opoko nu ho ni Oba ho Oba ho igba to ko tun Igba to ho ta won sabe wa nsari tele ki won fe ju arebi kini wahala ti te fe ju loko ki wahala ti yi se bo ti sa lo o ti sa isi sa to sa ni e fi le re e wa nbe igba to se sina sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam si sa to sa ni e fi le àwọn ẹlòmíì lè sọ pé mò ń ṣe ìjáza ṣìnà o àmọ́ bó lọ́dọ̀ tiẹ̀ problem ẹ̀ ni wàhálà ti ẹnu ni máa gbé káàkiri akíkọ̀ bó ṣe rí là ń wí kò sì sí nǹkan kan nínú alukurani tó jọ mọ́ òkú kò sí nǹkan kan nínú alukurani tó jọ mọ́ ká máa sọ yẹn lóko torí wípé islam fààyè tútú bá lẹ̀ alukurani fààyè tútú bá kalẹ̀ fún ẹni tó bá ṣe àwọn ẹ̀ṣẹ̀ yẹn ló ṣe ní ẹṣẹ̀ ní ẹgbà ẹ́
to ba se sinna e se legba egba te se ni le se adua azaba umma to ifatun min al mu'minin ka won eyan mi ri ni pe idojuti te fe se fun ni idojuti ni ko le fi tuba pada tan ba ju loko pa ni ko saye tutuba mo ba ba le loko pa ni ko saye tutuba mo alquran fi faye tutuba kale o faye tutuba kale o faye tutuba kale aya to wa fi faye tutuba kale ni pe wa ibadur rahman alladhina yamshuna ala al-ard hawnan wa idha khatabahum al-jahiluna qalu salam الذين لا يزنون والذين لا يدعون مع الله إلى أن آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى عثاما يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل عملا صالحا وكوا تو وجاكو جاكوني توهوني تيوشيما wa amila amalan salihan oju amalu sayyu kale o wa se amalu salih fa ulaika yubaddilullahu sayyi'atihim hasanatin wa kana allah ghafuran rahima se da ba ti ku se le ima ba bo ba ti wa ku se le yo ba te ti le loko pa fa'ulaika yubaddilullahu sayyi'atihim hasanatin olohun o yi dada won pada si aida won pada si dada aida ti won ti se tele ni yo pare yo ayi pada yo afun dada se wa kana allah ghafuran rahima oba ti forijini ni rahiman leyan forijini itun keni ni tan ba ti pa ni ko seyun mo ko saye tutuba tori emi ni tan ba ti pa ni ko saye tutuba mo o ki se awon ni mutashaddiduna ni won le so pe ase tun ri ni isin o tun so pe ki won ma lo se si na o ama e ti mo wi iwo mu aya wa to so pe ki won ju na loko aya na pe la todo re to ba se si na ki won le loko pa aya ti won ma rifa si won ni marufu ni won ni mansukhu ni e pe asheku wa sheikhatu ko da jwa awon afa mi gba pe ko si kankan ti je nasikhu ati mansukhu na alqurani ti mansukhu ba si wa alqurani nakis ayakum allah wa alquranu kamil allahu akbar so mansukhu rasman wa bakiya hukman kini mansuhu rasman kini la n pa kan re kuro nnu e ato idajo gan lo e ko ku nbe ti o ko gbodo ja si pe photo akọ kale ni won wa na saka ayakum allah eni to ba gbo mi ye yi olorun ti de mi pe won ready lati si oro mi gbo ni àmọ́ bá ti gbọ́ mi yé o ń là ká ilé mi ń bá sọ̀rọ̀ ẹ̀ ń bá àwọn òpónú èèyàn sọ̀rọ̀ àbókòónú èèyàn sọ̀rọ̀ ẹ̀ ń là ká ilé sọ̀rọ̀ lè ulil alibabi wà máa yà zakaru ilá olólùl alibabi wà máa yà akiluha ilá alimun àwọn onímọ̀ ni wọ́n máa ṣe làákàyè sí nǹkan tá a bá ń sọ eléyìí lọ sí láyà ìlú
àmọ́ ẹ̀yẹ má wọrí o ṣe rí majority wọn ni wọn ní làákàyè. ọ̀pọ̀lọpọ̀ wa làákàyè sọnù fún wa àwọn ńlàákàyè là ń bá sọ̀rọ̀ yà yín. bí islam bá ti rí ni ká là. bí islam bá ti rí ni ká là. bá nẹ́bí bá ti gbé wa bá alukuran ni alimarja awwal kò sí nǹkan kan tó borí alukuran ni tí alukuran ni bá ti sọ tó bá òfin ni ó dòfin nu ni. intel quran ba ti sọ ó dòfin nu ni. òun làkọ́kọ́ ntọ́ba ti wà nínú alukuran òfin lẹ́yìn ni. ntọ́ba ti wà nínú alukuran òfin ni. ọ ẹ̀yìn ni ni wọ́n ń pè ní kọ̀tẹ́yàtò dìláàlà ṣubúùt kọ̀tẹ́yàtò ṣubúùt èyí tó yá sí pé ó ti sàbátà nínú alukuran wà alukuran mutawatirun alukuran ngbà tí ó wà tí ó sọ̀kalẹ̀ ó wá mutawatiru ni kò gébì kankan lójú ànẹ́bì wọ́n ti ha wọ́n fi ń kírun lẹ́yìn ànẹ́bì wọ́n ha wọ́n fi ń kírun títí di ìsìn àwọn hufazul quran ọwà a sì lè ṣe ká má fi kírun so kò sí gbà kan tá alukuran gé kúrò ní sọ́ọ̀sì ẹ̀ tí ó wá sọnù gbogbo yòókù lẹ́yìn ọ̀rọ̀ kan zọ̀níyàtò dìláàlà ni gbogbo ẹ̀ ẹ pé hadísì kan zọ̀níyàtò dìláàlà ni ó ti gbé láwọn ibì kan ẹlòmíì ni lọ ẹlòmíì ti kú ẹlòmíì ẹ pé kinní kan òní lẹ́yìn ọgọ́rùn-ún ọdún mẹ́ta tí wọ́n bá ń kó nǹkan kan jọ ṣọ́rọ̀ ní lè pe ni bó ti lè hùn ká gbárì ní kí wọ́n ha tó. torí ká alukuran máa sọnù náà pẹ̀lú híhá ni umar ṣe sáré fún abubakar mọ̀ràn pé ó yá ó yá ó yá ẹ tètè kọ́ kalẹ̀ so wọ́n sì kọ́ kalẹ̀ so nkankan tí ẹnìkan kọ́ nbì kan ni wọ́n wá náà fa ìta alukuran tí wọ́n kọ́ kalẹ̀ látọjú ayé ànẹ́bí tí gbogbo kálukú sì mọ́ ọ ni ọ wa condemn àbí ni ó rárá kò rí bímọ èyí tó bá bá alukuran lọ tó bá bá mú yes tí ọba ti bá alukuran lọ kò sí tó lè láyé mi tí ó yé mi bẹ. bí ọba ti bá alukuran lọ kò sí tó lè láyé wa tí ó yé wa ń bẹ èyí tó bá bá alukuran lọ làwọn fẹ lọ́dọ̀ rẹ o lè wí pé malaikatun yemsi fi samayin problem rẹ ni. wàhálà ti ẹnu ni. nípa bẹ́ẹ̀. ẹ̀yin ò ní ní. ẹ̀ka tá a bá dé mẹ́ mẹ́jà àlẹ́ àlékún fi dí ní min harajin n tí ò ní ṣe gbogbo nǹkan tó lọ́wọ́ mú wa tó ṣe so hukumu a sì gé ni lọ́wọ́ náà wípé ẹ gé olè lọ́wọ́ yóò ní nǹkan tí yóò ní irú nǹkan tó gbé. wípé ẹ gé olè lọ́wọ́ yóò ní òdìwọ̀n nǹkan tó gbé yóò ní irú nǹkan tó jí. láyé sẹ́yìn náà umar. láyé sẹ́yìn náà umar. ẹnìkan lọ jalè ó gbé búrẹ́dì ebi àsìkò mẹ́jà àsìkò ìyàn tó wà ń tà ọwá jí búrẹ́dì búrẹ́dì tó jí náà bá mú olè ọyà gé lọ́wọ́ ẹ ṣe kí n ló gbé wọn ni búrẹ́dì wọn ni ṣé búrẹ́dì horo kan náà ló gbé kò gbé gbogbo àpò kò gbé gbogbo kí ni oní búrẹ́dì kò gbé búrẹ́dì kan ọ̀fun ọ́n tígbátígbá kò ebi ló pẹ́ lé ẹ filẹ̀ wọ́n lè ṣe hádùn sírìkọ̀ fún. ṣé àwọn nǹkan tí ó jẹ́ náà ló pé ẹ filẹ̀ ibi ní ń pa á. àti bí gbà ṣe rí àti irú nǹkan tó gbé ni tójú ẹ yí pé ebi ló lélẹ̀ yìí débẹ̀ àmọ́ ẹni tó gbé odidi gba búrẹ́dì tí ò lè jẹ tán ó lè lẹ́yìn. tó tún á gbé bọ́tà sí ó lè nú ni. irú èyí ò ní náà là ń sọ fáwọn olóṣèlú
wípé a kọ anumẹnulẹ kò sẹ́nìkan Nàìjíríà tí ó kọ anumẹnulẹ. A kọ anumẹnulẹ. So ẹni tó nu ọmọ ló ń jẹ ó nu lókèlè ó gbé ókèlè síwájú wọ́n bá ti fún méjì tó bá ti ní òun náà ó bu ìkan. Yóò fi sẹ́nu bá ti fún ọmọ méjì òun náà fẹ́ ọ̀kan sọ́hun a kọrú bẹ́ẹ̀. Anumẹnulẹ̀nu ni àbí yóò tún láwọ́ kò sá lè fọwọ́ rẹ̀ kó máa fi lá ilẹ̀ lẹ̀ nítorí pé kó máa òun ò fẹ́ kó kàn òun lẹ́nu kó máa wá fi nu lẹ́lẹ̀ anumẹnulẹ̀ ẹnu ni ó fi nu. Bí ẹnìkan bá ṣe é dá tó ṣe tàwfíìrù tó jẹ́ kí nǹkan rí kárí ẹni tó ṣe títí ẹni tó ṣe omi ẹni tó dá iléeṣẹ́ kalẹ̀ tó dá skul kalẹ̀ tó ṣe gbogbo ẹ̀ tó ṣe kinní tó bá wá jásí pé ń bẹ̀ owó kọ̀ọ̀kan ta sí lápò ó dàálẹ̀ gẹ́gẹ́ bí anumẹnulẹ̀ kò sí tó burú ń bẹ̀ kódà ẹnìkan ò ní wá pé wọn ò ní pé kinní wọ́n yìn ni gbogbo ẹni tó bá ti pé ó ṣe gbogbo ẹni tó bá ti ṣe ń tó akálàwo akílálà mọ́ ọkọ̀ gbogbo ẹ̀ ajá sí pé ebi o ebi kọ́ ló ń pa ni o lè léyìn ni o lè nu ni. Nígbà tó yẹ ọba ti kó owó tí ó ti pọ̀ ju bùkátà rẹ lọ kí ló fẹ́ fi ṣe àìmọye àwọn aráàlú lè provide amenities fún kò sí infrastructure gidi wọn la ní níjọ tí wọ́n dá jàǹbù kalẹ̀ provision 25,000 ni wọ́n ṣe fún jàǹbù 25,000 candidates òun ni provision tí jàǹbù wà fún láti ìgbà náà lọmọ ń pọ̀ sí ilé ìwé ń pọ̀ sí yunifásitì ń pọ̀ sí so nísìn bí 25 million àbí 5 million ẹja agbọ̀n bẹ́ẹ̀ ni ni jàǹbù fẹ́ kéta fún so provision tó sì wà fún jàǹbù tí wọ́n dá kalẹ̀ pẹ̀lú act tí wọ́n fi gbé kalẹ̀ kò lè ńjọ́ náà lọ́hùn-ún pé mélòó ni yunifásitì wà nàìjíríà láti mú ìbàdàn unilagi ifẹ̀ zaria nsuka yunifásitì mélòó ni tó ṣe fọwọ́ ká àmọ́ lè ní láàrin èkó yìí nìkan ọlọ́run lọ́mọ yunifásitì gbogbo wọn sì ni wọ́n fẹ́ gbọmọ gbogbo wọn ni wọ́n fẹ́ ni jàǹbù fẹ́ dúró fún láti ṣèdánwò fún
so kini eyan si lo se lori computer lori gba lori awo ti won se ni provision melo ni won ti widen kini mi ipa provision yo eja se provision 50 million omo kale candidate so koja si pe 5 million o wonu le yo so ni egba ti eyi ti won se koja lo yi ti professor lede ti won fi se registrar to nkan to ba nle ko se ko rorun lati yi ri yi pada le kan na awon melo ni computer literate abi ti won mo npa IT abi kini won pe kini ni IT ti won le build the computer ti won le build the broad kan le widen broadband di ti lori afefe le kan na to ya se pe awon eyan ti o ma sise lori e ti o ma wole ti o si ma ti nkan kan o ni disturb won melo la ni Nigeria Nigeria ni satellite ni South Africa nbe ni won ni satellite so South Africa le se gbogbo nkan to ba fe se awon ti won mo npa kini computer ni ti won le widen broadband re ti won se kini yo rorun fun won a sese tap kini satellite South Africa ni gbogbo awon scientists ti wa awo ti dagbade bi pe a le shoot kini so si sama India ti lo ti just pe won ni lori ofurufu lodo ara won fura won ni won build e ni won se eyi ti Nigeria fe build gba kan won gbowo lowo won bi kini won lo gbe fun Chinese won yi soke bayi de ko doke ko to tuka ibo ni mo wa fe lo nbe ni pe lodun kan awon universities wo agbon ti po to ni ati private ni ati federal government ni ati state government ni won graduate in to sumo bi 5 million ni provision sheda Allahu akbar so lododun won ko student jade won graduate won ni gbogbo ojupon na disciplines to wa so en ti o ba ni professional job ko le ri ona lo awa wi pe ijoba ni ko se ki ijoba wa se fun ijoba yi wa se fun yen o ni ye nkan ti joba le to le consume ninu osise ninu gbogbo awon university awon graduate ni so provision ni infrastructure ni an lagbodo ni infrastructure ni ni o mu albinia tahtiya ohun la ma ni lo ma gba eni to fe wa dasele àwọn èèyàn ni wọ́n ń dáṣẹ́ lẹ̀ àwọn olówó ni wọ́n ń dáṣẹ́ lẹ̀ ìjọba ò lè dáṣẹ́ lẹ̀ ministry ló ti ṣiṣẹ́ wà ń tàhà so ministry mélòó wa ni wọ́n ní èèyàn mélòó ni wọ́n ní di ministry òní táwọn òṣèlú bá gba àwọn èèyàn wípé ọmọ brother mi ni ẹgbà ọmọ aunty mi ni ẹgbà tí wọ́n gba gbogbo ẹ̀ ọmọ party wa ni ọmọ inú leader party ni ẹ gbà wọn ṣiṣẹ́ tán bá gbà wọn ṣiṣẹ́ kálukú ọ̀wà jókòó kalẹ̀ kò ní ríṣẹ́ tó fẹ́ ṣe lọ́fíìsì yóò sì máa gbowó oṣù ọ̀wọ́n kan jókòó bẹ́ẹ̀ yóò máa gbowó oṣù èyí ni ní àwọn gọ́ọ̀mẹ́ntì mi ó wà dé bí sọ́jà bá dé nǹkan tí ó lóun rí trẹ́ǹṣì wípé èèyàn mẹ́wàá ló yẹ kó wà ń bí báwo ló ṣe dèèyàn mẹ́ẹ̀ẹ́dógún ọ̀dà ẹ̀yin márùn-ún àrífẹ́ǹsì yìí ẹ̀ máa lọlé kò síṣẹ́ mọ́ torí kò síṣẹ́ kẹ́ẹ̀tẹ́lẹ̀
asin gbowo osu so apo lo tun jo alati oke so gbogbo awon problem ta so bi eni kan ba fe se joba to ba se joba to ba che wa nje ninu awon infrastructure to ba fi kale to je ti o pa lara eni kan ni wo be o che ni so pe awon ri ama o se o tun je eyun ni ni adanwo eru be ni la wa eru be la wa ariwo koto ariwo kosi a le bo kuro nnu e pelu gbogbo oru awon kan iru nkan to ti ba wa lara mu ti fasadu ibaje ni ti o ti wonu eje so bawo eyan ba ti se ni Nigeria igbo ba ti gba ona wi pe fe se corruption nkan kan oni se lawon ilu western countries abi western kini europe nkan kan lot of the America and developed countries in awon nje awon to wa lori ijoba nje amo oni bi won se ma je ni awon nje lona to neat awa bi ko bi titi wa ti o ba ti dikoto ti o gba moto won ni bo be se lati award contract ni million billion won a award e ba ni won tun ni mojuto won ni supervise re dada titi express ti won se lati Ibadan Soyo odun wo ni won commission re dara o 1999 ni won flag off lati Ibadan Soyo but won pari e okay 1999 2001 emu be ka so pe 2001 2002 2003 won pari Oyo Ibadan Soyo lo be nisin ki se express mo o ba lo South America ni titi won ni gbogbogba o ni ri kan jawo nu e bo ba lo won si ni da moto duro moto kan o si ni koni si traffic koni si anything won ba se won lo oyin to fi mo pe won sise ni pe o kan ri pe won ta yellow ribbon kan nylon bayi won ti ta sibe won si wa ninu abe kini ni won si ma se titi won ma tun se o ni bakoto gbogbogba won ni jawon be losese ni o ba se pe titi won tun se lowo o sosu won tun se lowo in bi won tun se ni na contract kinkin ti won gbe jade ni na ibe na la won na ti nje so Allah ma sha Allah ama ki se gba to ba sese di million billion ti gbogbo moto ni le gba be ni wo mo a se n san vehicle license answer license taxi pe onimoto o san taxi pe onimoto se bi ko ki titi se rin ni e wa ko gbogbo onimoto sinu adanwo yo san taxi re titi o tun ni ko rorun fun lose yi boris o baje lese taya moto re o na ni o tutun si kini kan baje nu moto brake pad o ni da yin bi to nbo to kan ti se kini ke gbogbo awon eyun ni o tun ba da yo ba tun da sele e to wa buruju ni insurance e be mo nkan ti won gba insurance si kilo kan lo pa nbi insurance bolo nfe mo sa lo moto lati bere kan mo sa lo gbo
mo kan san owo si insurance ni kini won se fun mi be ni kaluku wa san owo sinu insurance e ma don agbe insurance kuro lo kekere ni sin bi 2000 abi kini kan ni 5000 kekere so third party ni Britain to lo wa awon na gbogbo moto yo san yo se insurance ama lo pe ibere won e dayan duro beere e pe insurance re da in to fin do fin insurance ni pe olopa ni gboro won gbodo ri moto re ki glass re fo ki glass ina moto fo ki neyin fo abi ki won gba ko te gbagun gbagun tori gbogbo tite ni moto kan gba ni o gba moto kan ni o insurance ni o take care toro ti san owo re third party bi wo pele nkan be ba ko lura yin pelu ni moto en tolopo o fi de be o ya fe e ya njiyan ni awon na ti mo to wa ko en to ko lu moto ni moto o na ti mo to wa ti duro bayi won e se insurance ni insurance teni to ko lu moto ni moto ni yo tun moto tohun se yo si tun moto eni to sanwo lodo re yo tun se won yi pen titi ejo kini won fe ma ro olorun lo mo yen moto ti o ma bo agaga awon mariwa ni atawon moto bus paragon abi kini won gba glass moto re ni gba tori iwakuwa ni o da ko ni insurance awon ko ni niwe kankan o gba moto re ko si kini kankan olopa kan ni so olopa ti o wa duro ti o wa pe o n check particular iso to ba ni insurance ni o ma bere pe where o ni we insurance yo wa mu o ta lo n pawo fun tata ni insurance ohun mo so fun enikan to ni kini insurance to won ni wa fitina yin se apo to ba njo bi njo ti o ni moto to n se insurance lodo yin njo to ba wa complain eyi ti won fi fun lowo won wa sese wa yo kini kan fun ofin pe o ma ni kini ba njo ti won si n gbo lowo e won so fin ni fun èyí tó dáa ni kí ìjọba yọ ọwọ́ kúrò nu insurance kò sí bí ọba wọ̀ nínú nàìjíríà yìí ó lè léyìn òní insurance gbogbo insurance mọ́tò tèmi èmi nìkan kọ́ mo tàn mọ́ gbogbo ẹni tó ń lo mọ́tò kò sí ẹni tí insurance kan tó rí nǹkan kan ṣe fún ní benin republic in benin ẹnìkan ọ̀rẹ́ Haji Mubarak Ajase ni o wa moto lo lona kini moto kan wa kọlu o farapa third party ni o insurance re ati insurance oni moto tohun insurance lo take care bill hospital kì í ṣe comprehensive insurance ló ṣe third party àwọn náà take care moto rẹ̀ wọ́n tún ṣe wọ́n take care bill hospital gbogbo hospital gbogbo nǹkan tí bill tó wà lọ́rùn rẹ̀ ní hospital àwọn ni wọ́n sanwó rẹ̀ tóró ń sanwó fún wọn tamin sherikatu tamin in to wa fun ni eyin ti insurance wa fun nu ni owo to n san fun won ni won ni ki won ma gba kawon ma fi kan ma fi dolowo o da kale ni o ni ye kini so
bi Nigeria ba se wa ni in to daru Nigeria po in to wo ni Nigeria po in to daru Nigeria o po in to wo o si po ba kan na o nipa kin la ba de be na yakumullah oro Nigeria yi anu me nule anu me nule anu me nule aba wa gbogbo awon nkan won yi ti won ba tun se ti won ba se dada kin lo sha awon insurance company da pe awon kan ni won kan wo sunsun yo kan lo da insurance company kale yo si lo lo mo joba lese ki gbogbo moto ma wa se insurance se iwa lo lohun to yin so e mi abi ai me accident ni moto ti se lo ti sele sa awon moto ta awon moto ni si ni insurance ti won sanwo lojo lohun lododun sibe kin awon insurance yen se sawon moto ti won to accident kin won se fe ni to sanwo fun won en ta tun se ninu Nigeria ipo en to ba ti age en to ba ti lo se comprehensive owo gegele ni emi o wa re ni ti won ji moto e gbe lo ti won wa ra moto tuntun mi fun a ti re ni ti won ji moto re gbe ti o ba mo yan gan tara ko lu ese gan tara bo lo nfe o gbenu ni bi o ba mo yan o tun wa lu ese bo lo nfe moto re gbenu ni bet o gbogbo owo to san sibe pa ninu owo to san sibe pa ninu ko tun lo ra moto mi ko tun bere si san owo si fun wa ko tun lo ra moto mi ko tun ma bere si san owo si be bi ijoba eni to fe awon to nse ijoba to nse ka lo lona to ja si pe eni kan ni eni kan igba kan won pe awon kan leko bi won kowo je won se won mo so se so se seko asiri tan ba gboko fun wo ebo lo ro ko si iwo ma ro lo bayi waju ni o ma ro lo ma ro sodo re waju ni o ma ro ko ti e lo ma ro sodo re awon ti won si wi pe lagbaja oko gba o se awo se baba sasun ti won asadu o buru jai se bo na la pada wa ri olohun ko olohun ko sanu wa ma ja'ala alaykum fi ddin min haraj olohun o gbe nkan to le ko yin lorun millata abikum ibrahim na ibi ta ba ta soro de lana asoro aruh bi mujahadatun nafs aso dori pele merin marun si ni marun ni ani elekerin ta'alluquha biha fil barzakhi ebi ti o ni jatan parapata oni barzakhu temi o lo a se soro kini kan a soro emi lana ikana awon jama dada si ni ikana awon jama dada ni o wa nbi lana o wa nbi lana o la mane dada o ni amana tara o si siwo ose maju aro yi o si siwo ose maju aro yi o na o wa nbi lana ta n soro ruhu ta n soro kini oun na si ba wa joko yin ayin lana ta n soro emi ase o ti ajali ti e ti sunmo asojo ti e na ti de o si ji o je sari o ji o je sari so o je sari tan ko ko sun lo yiwo lo tan
o je saritan ko sun die lo ba ba hun lo to ko lo n fi ikena to so kale laaro ko fi se kefun ko lo n ko fi ike to so kale laaro yi ko lo n fi ba wa ke amen bi oruko ti e na ni oruko ti e na gege bi oruko ti e na ehn Olorun kemi Olorun kemi Olorun kemi Olorun ko ke Olorun ba wa ke Olorun ko ke gbogbo wa na Olorun ke gbogbo wa na lapapo ta'alluqu emi fil barzakhi temi ba wa ni barzakhu to jade kuro lara to ba bo si ohun ko ni le pada si ara mani yo ma wo ara ni le ama ti wonu re pada ko si so ta'alluqu ni yo mo pe ohun lohun sun yi ohun lohun dide lohun wa nle ni af won ni igba ti kabila to pa habila akoko ku onun lo awo nle ti si si o tanpa dide ko dide o yi ko ri taharuku ma ni akhi ma dahaka wa kunta sabaha qawi al fuad qawi al badan ala nashi mulqa famadha araka aha wa anawmu wa mal waqitu waqitu al wasan abi ma daka wa kunta sabah qawiyya li